igi àrẹ mi débi gbogbo èrò látún lọ sí ẹ mọ́ bọ̀ nígbà gèdè ẹ wá gbọ́ mi o ààrẹ mú ní sọ́ọ̀dún o kábíyèsí gbọ́lága kí Bóyèdé sórí pé mo wà lọ́dọ̀ rẹ̀ ààrẹ mú adé mọ́ gbọ́ná bàbá lọ́ládé o bàbá adémọ́lá o owó bàbá bíọ́lá owó bàbá wúrà ọ̀la kú ọdún òkú ọjọ́ bí o ní àṣẹ yìí sáà mọ́dún happy birthday to you o. aláṣẹ lẹ́gẹ́sẹ̀ super lover bakery sórí pé mo wà lọ́dọ̀ rẹ̀ ọdún ẹ̀ lóde USA ló wà tó gbéjà yọ lọ́ba ó kéré oko wálé lágbára Ẹlẹ́dùmarè ọbọ onígbèsájò lọ́lọ́ ọlọ́run ọba tó ní ìyàn ó gbọ́ bí olúgbọ́gbọ́ ti rí gbọ́nlé ayé o ọba Bọ́lágà o Akínbóyèdé máa ń sàmì àṣẹwà àgbọ̀ bí olúgbọ́gbọ́ ti gbò wà á dàgbà wà á dògbò bí àwọn àgbà kan tó fọmọ owó tó fi sódì ọrùn lọ́jọ́ sí òwú yọ títí òwú dókínní kò sí bó tilẹ̀ pẹ́lẹ́ ayé tó. owó ọkọ̀ sẹ̀fínà o onírẹ̀lẹ̀ ọmọ gani lọ́rùn ọba owó bàbá lọ́ládé o bàbá démọ́lá o bàbá abíọ́lá o bàbá wúrà ọ̀la o owó níròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ ọ̀rọ̀ gbogbo sí pa lẹ́rìn ọlọ́wọ́n ọbọ̀ níjọba ọlẹ́kùn ayé oníjàlè kan pé wọ́n ní ààrẹ mú adé o. ẹ ti bẹ̀lẹ̀ jẹ́ kó o mọ fi ìwé lọ orin mi wọ́n ni mo mú kí lọ́wọ́lọ́wọ́ ìgbà yìí ni wọ́n mọ̀ sọ̀rọ̀ tí mo mú wá nílé o. mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà àárọ̀ fílọ̀ bá ń pọ̀ bó pàrọ̀ mi rí ọgbọ́n mọ́ lára mi ní Gbọ́lágà rẹ̀ mú o Akínbóyèdé o owó ọkọ̀ sẹ́fínà túmọ̀ gbóhùn ẹnu mi wọ́n ni mo mú kí lọ́wọ́lọ́wọ́ alálùbáríkà ọkùnrin ni onínúure oníwà rẹ̀ oníwà tútù bí àdàbà adùnbárin mọ́tò òsì adùnbárin mọ́mọ́ ya olówó tí ń fowó ṣàánú ni ó èèyàn yìí Akínbóyèdé tó gbalẹ̀gbalẹ̀ tó mi ìgboro international àrẹ̀mú tó bá wọ́n pé talẹ́ni tó rán mi wá tí mo fi porí ẹ̀ nígbèjègbè ẹ̀jọ́ aya rẹ̀ ló rán mi wá bí ó pé òní lọ́jọ́ bíi rẹ̀ ni ọjọ́ ayọ̀ rẹ̀ ni ọjọ́ dùnú rẹ̀ ó pa kíkanjú ọkùnrin ni ó kí ọkọ̀ alálùbáríkà ni wọ́n ń ṣe Sẹ̀fínátù ló pé ìmọ̀ kì í yọ ní gbẹ́jẹgbẹ́jọ ó wá pé kì í ọ̀rẹ́ ilé o Àwórì ní sẹ́lẹ̀ bàbá rẹ̀ gangan ọmọ lọ́tà odò ọmọ rọ́dẹ́dẹ́ wọ́n mi gànmọ́dé ọmọ fẹ́ èlèjà ọmọ fi ìpó tí yọjú ẹgbẹ́ máa gbóhùn ẹnu mi wọ́n ni mo mú kí lọ́wọ́lọ́wọ́ ọmọ fi pọ́npọ́ sọ yọjú kẹ́tù o ọmọ fi gànà
Kẹsàn nídọ̀kọ̀ káàkiri èyí ti jẹ́ náà tó fi jóyà Kẹsàn òun nídọ̀kọ̀ káàkiri wọn kí n gbowó ọkọ̀ lọ́wọ́ Kẹsàn bẹ́ẹ̀yàn bá gbowó ọkọ̀ lọ́wọ́ Kẹsàn lẹ́yìn o. ẹ̀kọ́ náà folúwa rẹ̀ ṣe nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ọlọ́jọ́ bí o. àlọ́rẹ́ mú o ti sọdún èyí wá ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́n bá. ọdọọdún láàárín orógbó ọdọọdún láàárín àtàrí ọdọọdún ní sápọnrúwé ọdọọdún lè rù àwọn wa. ọdún onídé ká mọ̀ sí rọ́mọ̀bì lórí àtẹ ò ti sọdún rẹ. kábíyèsí gbọ́lága mọ́ gbọ́ o Akínbóyè dé o. owó ọkọ̀ sẹ́fínẹ́sì ó sọdún ayọ̀ ó sì sọdún rẹ. tẹ́ bá wá àwọn òpè tàlẹ́ni tí ń kọrin ewì sétí yín ẹ̀mẹ́rin sẹ́gbà ẹ̀gbọ́n erin ni ẹ̀mọ̀ta ẹ̀dùyọ̀ lọ́bẹ̀. Ìmísí Elewi ń lè mí jẹ́ o. èmi ni Ìmísí Elewi ọmọ rọ́jò òdòye ọmọ ìyá sílífà. ẹ mọ́ gbàgbé wípé aya yín ló rán mi wá bí wọ́n ní pé ìwòyà mọ́dún wọn lájọ sọdún ayọ̀ náà ni ìgbà lẹ́yìn lẹ́ni àwọn olùlẹ́yìn lẹ́ni torí pé èlé lọ́mọbìnrin ra nǹkan bẹ́ẹ̀ lọ́jà àṣeríṣà.